àmọ́ ń tá a fẹ́ mú bẹ́ẹ̀ léyìí tó ṣe pàtàkì fún àwọn náà ní pé ká mọ̀ pọ́jọ́ pé al-kiyama ń bẹ pẹ̀lú gbogbo tí wàá ṣẹlẹ̀ wọn náà ọ̀nà méjì náà ni yóò já sí ìsídà kó já sí dáadáa fún àwọn kan kọ́lọ́n kó kàwá kún wọn àbí kó sì já sí ìdàkejì fún àwọn kan kọ́lọ́n kó má ṣe wá léwu ẹni bẹ́ẹ̀ àwọn tó bá já sí dáadáa fún àwọn ni wọ́n wà àlìjánnà Ọlọ́run ọba àlekíọlá àwọn tó bá já sí àìdá fún àwọn ni wọ́n wọ̀nà Ọlọ́run ọba àlekíọlá kọ́lọ́n kó má fi àdájẹ wa lọ́jọ́ pé ní alkiyama àwọn tó bá já sí dáadáa fún lẹ́yìn ìgbà tán bá ti ṣe ìṣirò tán níwájú Ọlọ́run ọba àlekíọlá Ọlọ́run ọba àlekíọlá yóò nìkan gba tírà wọn pẹ̀lú ọwọ́ ọ̀tún wọn fa amma man utiya kitabahu bi yaminihi fasawfa yuhasabu hisaban yasira wa yanqalibu ila ahlihi masrura Ọlọ́run ní ẹni tí wọ́n bá fún ní tírà rẹ̀ mẹ́ni pé tó ṣe sẹ́wọ̀n pé aṣọ pé tàbá wà nílé ayé àwọn màláíkà wà tí wọ́n ń kọ dáadáa kalẹ̀ àbí Ọlọ́run ní ẹni tó bá fún ní ìwé dáadáa rẹ̀ nìkan fún pẹ̀lú ọwọ́ ọ̀tún ló fi gbà á Ọlọ́run ní irú ẹni bẹ́ẹ̀ ní ìṣirò rẹ̀ lọ́dọ̀ àwọn Ọlọ́run ọba àlekíọlá yóò rọrùn kò ní rí nira àlìjánnà ni ó sì jẹ́ bùdé sí irú ẹni bẹ́ẹ̀ ọ̀dọ̀ àwọn ará alẹ́ rẹ̀ lálìjánnà yóò dọ́dọ̀ wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ àmẹ́ni tí wọ́n bá fún tírà rẹ̀ pẹ̀lú ọwọ́ òsì rẹ̀ inú dàmúdàbò ni ó wà irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run ọba àlekíọlá ní òfin sínú náà kọ́lọ́run kó má fi ìyà jẹ wá ẹni tó bá mú ní tírà rẹ̀ pẹ̀lú ọwọ́ òsì rẹ̀ ní Ọlọ́run ọba àlekíọlá ó máa sọ fún wípé iqra kitabaka kafa bi nafsika al-yawma alayka hasiba in tó wà lọ́wọ́ rẹ̀ ìwọ náà ló ṣe ìwọ náà kà fún ààrẹ wọ́n ní ògbàgbọ́ ní Ọlọ́run ọba olóògbọ́ Ọlọ́run ọba gbọ́ wọ́n lọ́lọ́run ọba àlekíọlá ọ̀kan ṣoṣo ní onípọ́lọ́run ọba àlekíọlá lọ́mọ pọ́lọ́lọ́run ọba àlekíọlá ọba tí wọ́n gbọ́dọ̀ dá nǹkan mí papọ̀ mọ́ ní ó ní wípé èyí ṣe bẹ́ẹ̀ èyí ò máa ṣe yìí yóò máa sọ wọ́n ni ọwọ́ Ọlọ́run ọba àlekíọlá ọ̀rí báhùn Islam yìí nìkan lọ náà òun náà láti gbọ́dọ̀ jókòó tì